Bibu ki ba fi oko ele o le fe ni kuro fun Mina Kura ko aja to gbe sile to pe ni yawo ko ti je ko ye mi bayi pe ewu di le wa lo bi e ba ti mo lo wo nje pe ko se mo la ro mo do to fa o je yin ti bi le awa ye mi le de ako iyawo Anti mi gongo ni se wa lowo won lati se ibi to nlo yen oni ni bugbe ayo ah bo tin tile oko kan bo kuro ni bi kan ni wa ma bo si bo mi ah ma oni oko kidi kan fe laye e gbogbo epe ti mo fi ba ti awon fun I wi lori ta bo se ma ri ni bawo le pe se tun mo yin le lo bayi se olori buku n ba n gbele ni epe fe be ah